Lagbalagba lomode mo ki gbogbo yin oju te fin wo wa oju na ni fo oruko temi ni moro mubo lawa mo je omo bibi ilu mo da keke ni ipinle osun omo baba mi mama to bi mi lomo ibadan ni mo de ti se kekere ni agbole kan ti won pe ni atenda ni ilu ibadan primary school ti mo lo methodist na pe agodi gate lo wa ni eyin NCA igba ti mo pari ni primary school yen mo lo si secondary school kan ti won pe ni Obakinyele Memorial High School Obasorun niyan wa nigba ti mo wa pari awon obi mi wa bere lowo mi pe o da o nigba to ti ti wa pari ekan to ko yi o ki wa ni nkan to ku ti o fe se mi pe se nwo mi yi o mo feran ki mo se pe boya mo n pa awon eyan lerin tori lati school mi na ti ba ti soro ba gbogbo eyan ma lerin mi awon wa je ki mo pe nkan ti mo so pe o funny papa nkan ti mo so pe o funny o sha n pe o funny nigba yen wa ni awon gates kan wa ki to di pe mo pari secondary school nigba yen pa awon gates eni bide mi ati tolu ore mi lawon mejeji awon yen gba yen awon lawon wa lodo ojupa gogo won wa ni ah mo fe de odo ojupa gogo awon mi le won ni ah ba fe wo odo ojupa gogo wa ni to bi nkan bi 200,000 naira 100,000 naira mo ni ha nibo ni mo ti fe ri aduro owo bayi no ma sa ni enu eni no sa ni awon ma fi mu mi lo lai mo ko jopa gogo ohun gan baba mi na wa ni won nigba yen so a wa jade secondary school igba ti mo jade igba la se exam waec mo wa nbo last paper ta se lojo na ni mo nbo e de mo pa omo school a ma rin kaakiri ni ba se won rin bo lojo yen a wa de side bi kan won pe ni gate ni ona ona side isale gate yen ni ona ina olaji mo sara won o si ri won po gan to wa be inu mi ti dun tori gbogbo ti ma ti ron theater bayi kódà ko je agbole ta wa latenda yen awon baba sala e ma won film to ye ko ma wa si agbogbo a ma ni ka so tete naira tan ma ni oke o won ma te aso tan ba ti taso won ma tan ni ina ti ku pa te naira ti jo tan ah inu mi o ba je ko ma tu su tun lole ma mi o tun ni ah kilode ma ni ah e wo o mo film ta ma lo wo te naira won gba lowo wa won si ni te naira ti tan wa ni ah kini yen sa ma n je ko ti je pe o ma n ba mi nunu je tori mi imeni kankan to le mu mi lo ki wọn ma fọrọ gun eyin ololufẹ mi mo ṣade gate mo ráwọn oní tíátà wọn pọ síbẹ mo bá lọ bá mo ní ẹdá kù mo fẹ mọ ṣe tíátà ó kàn fọ nífẹẹ ní ẹgbẹ àwọn fẹ mọ ṣe tíátà pẹlú school uniform torí school uniform ni mo wọ débẹ ẹ máa ní àkó pọsibú àṣẹ tó máa padà jẹ ọgá mi náà aláàjì ní ìyá adédayọ àwọn ni mo ń bèrè lọwọ ọjọ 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 friday so mo ṣáà mo ní ẹjọ ọgá tó wà ń bí mo bèrè ọ máa ní ọgá o àwọn náà lọgá bí mi ní ẹjọ kì í sẹyìn sáàtò wà lọkàn mo fẹ lọ bá Yomi Faslan show àwọn náà dẹ jókòó lọjọ yẹn wọn bá ní rárá àwọn náà lọgà tó wà bí mo ṣáà bá wọn sọrọ mo ní mo fẹ mo ṣe wá ní à tí wọn máa ṣe tíátà máa ní láti lọ ṣùkú mo ní à secondary school ni èmi ṣẹṣẹ parí oní máa ní à mo yìí máa ṣàwọn kọkọ kọọkan èèyàn kì í sáré ṣe tíátà báyẹn mo ní mo ti gbọ wọn bá ní máa lọlé bó sì lọjọ kejì ló ń bá ti padà wà níjọ sáódì wọn ní à á ní kò tí ì ṣe tán tó bá ti tó tẹ̀m ibẹ̀ láti lọ tẹ nọ́mbà tá bàbá sọ̀rọ̀ so mo ṣáṣe wá wá sí ọ̀dọ̀ wọn padà lọ́jọ́ yẹn tó kọ́ ti love story short ẹ̀yin tèmi wọ́n bá ṣàṣọ pé ó dà kí n máa bọ̀ ń gbà náà wọ́n ní kí n mú owó wá ní bá ní lọ́wọ́ tí dìta ọ̀sán oṣù lẹ́mìí ní tí dìta ọ̀sán mo ní ṣùgbọ́n kọ́ mọ̀ wọ̀ rí wọ́n bá ní sì máa ti mówó wá ń gbà náà pé àwọn ò ní dá mi lò wọ́n wá ń pe ìkejì wọ́n gbà yẹn flash k náà ń pè àwọn ni mo ṣàbẹ̀ àwọn pé ẹjọ́ nítorí tọ́ náà iṣẹ́ ìwú ni mo fẹ́ máa ṣe nígbà tí mo bá ti mówó wá mo ní kò sí wàhálà mo ṣe lọ ru bírísokénu àwọn tí wàá máa ṣe kíní bíríkìlẹyà yẹn àwọn ṣàfùmí ní owó mo ṣàṣe gba owó mo ṣàpadà wá sí ọ̀dọ̀ aláìjì pé mo ti rí owó mo ṣe gbà mí nìyẹn abáṣàra abáṣà fún aláìdí kan mo ní kí n fọ́tò mi wá mo fún wọn ní fọ́tò bá ṣàṣe bẹ̀rẹ̀ nìyẹn o so ìgbà tó wáyé amúṣẹ́ máa ń tẹ̀lé wọn lọ sí
location se ma ti de pe won ati ba mania oga sir nkan te ni se mo le se won ni suru o le se kini se o ti mo pa riaza ni ewo tun ni riaza won ni riaza ni pe ta won ba ko awon eyan ba ta won so pe ke wa se practice kini konkon ba mo ni amun ti good mo le se won ma ni rara ko ti to time to ba to time won ma je ki mo o se dojo kan niyan won ba sa ni pa wa se stage play won ti so n to kaluku won ti so n to ma so emi ti gbe sori mo sa se eh mommy won ni pe ki gbogbo wa ka ku oluwo kini kankankan action emi na ni mo pe action fura mi emi na ni ma mo salaye gbogbo mo sa n da art so aso ase ise yen lo ni igba yen to ga ba ti wa fe travel to ma lo location ti ma ti so n le pe a lo location ma ni ah ma mi ma so pe awon o gba ko mo kankan lo travel o pe rara gbogbo ta ba se le mo se n du badan bi mu ni ah ko possible won la ma lo sugar ma lo gbogbo won ma ni laye awon oni je ki lo ah mo se bu ekun mo wa lo pe gba awon adugbo mo ba bo ta mo ni egba mi o mo mi o fe ki so rire o to ni won ni ta ba ti lo location ba ti travel lo bi eko bi osogbo eyan ti so rire di theater ah awon eyan ba wa yo disto eh wa fo me laye e di o lo mo sa se joda mi jona nu mo ba lo igba ti ma de be mo ba pade en ti nde latif kola koko di gbogbo eyan mo si bobby k awon mo sa fi se egbon so awon na ma lead wan gbogbo ba yen pe okay awon ni group leader wan gba yen but ti ba ti wa de location ba ba ti fe lo mi en ka ah o de wa kuru kuru ina ni o a ba mo lu o ti lawon ise kokokokokan ti wa ma sese de mo yi pe ngba mi ke se gbogbo se oga ologa le yan oga to koyan se ke se gbogbo se le se le ma se ba won se kokokan to npe wa si nta to ba ti pe bobby k emi o tele won pe ah oga mi na gbodo je ke mi na mi se won ba ni aba bobby k ba lo ri director pe mo de mo mo kan wa o omo yen de gudo na le se ngba wa ni ah e je ko mo yen wa n ba ti de wa ju won ba mo ba ni mo ga n ba bo ekun pe iwo na o se wa je pe aiga yi ni wahala n ba so pe fun bobby k o ke wa ni ah mo wori ọlọrun o se mi jọwọ ọlọrun se se yanu bi mi o si wo bata ili mo se lo ijọ na nu se se rojo ode orisirisi nkan na mo to be awon bata giga awon bata ebo mo se lo n bo nu to ba di ili ba sa mo wo ma wo ma wo ba de location jọ na no ba ni ah eh director ba ni igbo ke o fọ ni o si tori pa so pe o kuru lo se lo ko sinu ili mo ni alice e le ma wo mi pe mo ga pe mo le so ma ni ko si wa langba na eni e sa fun mi se omo odo mo sa se sin bi meji a wa lo si location kan sakura lo ni ise e ni ogbomoso igba ta wa debe fatai odua ti gbogbo eyan mo si lalude awon na direct ise ni so igba ta wa debe inu mi ti dun pe awon se ta ma se lele pata ade odo won awon ni wipe awon to je awon ti won coordinate ise yen won ni ah omo ile ti wa kuru ju pe ko ni le se ise n ba lo bu ekun mo de ti lo 5 days loko mo wa lo sunkun kakiri pe wo olohun mo se lo n da wa pe wo olohun mo se wa kuru bayi ki lo de to fun mi statue to ga ko si location ti ma ri ba ma ni mo kuru ni fatai odua wa ri ni pe mo n ke won ni ah wan bi kilo se n ba ni won salaye fun mi pe mo kuru pe mi ni le se ninu ise pe mo de ti date pe normally ah o da fun to wa se o wa kuru so wa ri gbogbo location ti to lo wa gbogbo awon te pe ejo ni the same stature to je pe iru size e bayi na ni awon na le de ma jo se since mo fe je inu mi wa du pe emi na ma n pariwo ka ki pe e wa o eyin eyan awon ti won ti sise rara bi sa lo ba ogun awa sara wa jo awa la wa pada so bi story ise yen gangan ninu ise yen gangan awa la wa pada se ro to wa okay ninu ise yen so inu mi wa dun lojo yen mo satun kuro nbe ta ba ti lo bi location mi won ki n lo mi rara enikan ba advice mi pe ki ma se make up pe ti ma ti le se make up pe ki ma wori n ba bere si ni se make up eni ma se wahala ma lo owo ma se bi so ke mo mo so mo odo tori ma mi ti ma so fun mi pe awon olowo awon ti so fun mi tele tele ti nigba ti ba wa owo ti ma wa ra kit ijo won wa pe mi si location ta ba wa pari ise wa fun mi lowo ise je won mo ni ah mo bo ma se ba yen igberaga ni omo wa si ni die die ni ah mo wa bu ekun igba mi won ti je pe koda okunrin mi gan ti o understand ti o wu yan sugbon tori bi pe eyan fe achieve nkan ni life eyan a la eniyan o pe tori owo gbogbo gba yen mo sasare ni boyfriend pe mi na sa fe ki make e boyfriend mo ba ni isoro kan ti mo ni to le help mi ni pe wa fun mi lowo ti fi ra kit because awon star mo fun mi pe mi ni powder mi ni nkankan eyan ba fun mi lowo e mo pe ta da lokowo teyan expect pe ko tun ma ni owo wole mo short ni bi mo se wa short ni pe ti ma lo location o ma lawon oni fun mi lowo pe omo ise ni mi le ti ma gba owo eyan kokko je poko o su mi mo sa ni pe boya emi o tun se kuro mo e ti mo wa se lo last island mo ti lo sise yen leko mo foruko bo producer yen last ri ngba wa de eko ati sise ni 4 days 4 days yen na la de ma lo o ba di last day ojo yen gan gan everybody fe ma lo lote ko ye ko ha owo lolo baba wa gbe producer ki si to kuro loko on kwanta awon na fun mi lowo nje ni le gbagbe won kan ta se fun mi laye ti fi le gbagbe niyan awon na fun wa lowo nje ta fi kuro ni oko yen ko wa to di pa kuro last day to ye ki won ha owo fun everybody
mo lo pa se ba be producer mi mo ba bo ekun lo di island le ko mo si yawo kuro nle pe ki fi wo moto ni ti mo se bo ekun pe wo lo ta ran mi se igan a si dele na wo tubu mi na ni pe mo ti ni mi ran inu mi o sa wa dun mo ba n ke kaaki alajo kunu ba ni ko si wahala n gbe ode eku laje abido yelo andu camera n le gbagbe ngba na o ba ni ki mo wori awon gbe mi lateko awon gbe mi wa si ibadan inu moto mo tin sunkun ki mo fe so ko sele ki mo fe so ko sele basa today ibadan ba pe bo bo bike se be se wo emi yi o iyan lati ko lapo kan du mi fe se wo mi emi o se nkan kan mo ti mo ba ti le pe mi ki mo ati mo yo ndai se wa se kan ma na ki mo wori pe olohun o se yanu enikan na ba tu pe mi si ise mbadan a ba tun lo sise eyun na ko tu furuko bo producer eyun na lasiri ba tu se lo sise eyun na ba ni ah mo ba don worry o but make sure you buy different different powder so that mama mo pe eni ti mo mu she's a professional makeup artist nu temi no ba do tori pe niyan bi ebo lo se ri aso na ko ja mo nkan kan bo ba tun lo yawo ba mi na ba support ni pelu owo o sa ra kit yen jo abade be ba se debe ba bere ise ka pare ise na ba pe mi Christmas ku ola mi le gbagbe everybody tin dunu pe ma rowo mu lole na ba ni ah kemi mo binu o owo ta won fi sise igan awon wa ya ni ko su mala kwale la saki o di re ti se yen mi le gbagbe la dabido yen na lo handu camera o wa ni ki mo binu ipe tori owo ti awon fi ya film yi awon wa ya ni bawo na se bu ekun nu mo pe en to fe fun yan lowo e o di san to na wa bu ekun e jo ki ma se ma ku ni emi na se bu ekun nu mo wa bo ba ta le lo to na pe wo na to ba je pe looto looto ni se ibaje se mi ife damu mo laye koda en to fi mo ku gan mi ife se mo nle aye mi ojo mi se ati bo ba ta le pe mi se ku kokon mo en to ba fe lo mi gan ti o ba ti le lo mi ko ti koda ti ba fe lo ba yan ati gan ti o ba ti le fun mi lowo ko fun mi le tori pe mo suffer a lot awon kokon wa ti mi le te pe ti ma mi gbodo ma so e so na sta pe ti yan fi so pe yan fe eyan fe make igba mi wa ti je pe ta ba fe lo location ko ni sowo so igba ta wa pari ise yen lodun kola wale wa pe mi wale razak ni o di re ti se lojo yen mi sa bo ba ta le pe mi o emi o se crew mo koda theater gan mi ro pe ma se mo awon wale ati lada video yo wa pe mi koda mo bo mo worry temi gogo ba ti fe sise o ma ma pe mi ma ma se crew mo ani crew se emi o se kokon mo so o je nkan ti o ba mi nunu je gan o wa lele to kaluku tin dunu pe ah ati wa ti kowo de ati wa ti se kini kan mo dile ba mo no story kale ni ojo yin ni gbogbo awon mo ya mi pata no point ni pe mi gboro se theater mo to ba mi ninu je gan ogun agbon.